Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, Ajo, subscribe, subscribe, hete. Facetv. Was Wobby? Hello everyone, good afternoon. My name is Kehinde Iruda Akirimade. And I'm at Queen Ola's Closet, having my nails and my pedi and my manicure done. I bought a super. This place is beautiful. You guys need to come visit. You will enjoy it, you will not regret. And she's got very affordable things to sell, bags, from shoes, abayas, ready to wear, dresses for all occasions. Pardon me, I'm hitting chin chin. This is all you get where you get to Queen Ola's Closet. And then what else? We're here to party. Alaafin ojo yen ma re o pasuma sipa lati o ti ro pe pe kini o le ba won je ni omo o pada eni ti won gba won so ya pe no ma nu alaafin ojo yen ma re o pasuma sipa lati won ti ro pe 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 kini o le ba won je ni omo o pada eni ti won so ya pe no ma wa ni. Gbogbo ọgbà ọpẹ ni tèmi fasuma gbogbo ọ̀nà lọ́lọ́run tèmi fi kẹ́mi ètò ayé mi nífẹ̀ẹ́ kọ́kọ́ kòrò àti lè dìde wá ní ìṣòro kò lè jù èmi tán mọ̀ pé wọ́n padà ní iná ọmọ tó ń sọ mo tẹ̀ tí gọ́gọ́ra òfin mo ti jù mo tẹ̀ tí gọ́gọ́ra òfin mo ti bọ̀ mo ti rò pé wọ́n jẹ́ àfúni kó tó di kọ́ba mi kò forúkọ omi ó wá sí wo. Alábàdé lorúkọ mi ìbá fọkàyọ̀. Alaafin ojo yen ma re baba si. Ìjọ pé kí ni o lè bá wọn jẹ́ ní ọmọ ọ̀gbọ̀gbọ̀. Ìgbà wọn sọ ya pé ìwọ wa ni o máa bá mi. Bẹ́wò ni ẹ tún wo àná láti gbà. Dákan wá bí ẹni ò sí oníjọ́hún. Ẹnu òní tó ń jẹ gbàdùn kọ̀kọ̀ jẹ kúrò. Kára tó ń sùn ní bùsùn kan sùn pàtó kiri. Tàfíkà ayé ti gbé mi pàṣọ tí mo mọ̀ o. Láyé mo wà bọ́rùn mo wà kò yé mi aláyé gan. Ṣùgbọ́n dé mo kẹ́kọ̀ọ́ òye o láti lẹ̀ o. Ẹmu mẹ́ta lòdì fi hàn mi ò tó yé mi. Má sáré o má jẹ dúró o má
making machine, oh, lie me. Then I will be back for that, then he don't buy you. I am quite a beer, I won't go to the home. I love you, Alakada,
kiri lo sagba ojo ori so ma po so marun lo wa raye o to di pe marun akeji ma de dada niyan o ise mi o lewun la mo o ni to ma. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete Facetv Oswobi.